ọmọdé ń bọ̀ wá dàgbà dandan ni. mo kọ́kùnrin mo kóbìnrin mo kọ́mọdé mo kágbàlagbà mo kóyunú mo kásẹ̀ ẹ̀dí lálẹ́ òní. àtìlé àtọ̀nà là á fi jológbò. ire gbogbo tó ń bẹ lóde ilẹ̀ yìí kí wọ́n máa fi jìn mí Abíọ́dún Ọmọláwuyì. gbogbo ayé pátá ló mọ̀ wípé ìwà ta òṣùwọ̀n bí wọ́n bá jí wọ́n máa wáta kiri ni. kọ́mọ aráyé kí wọ́n máa fowó àti ire gbogbo kí wọ́n máa fi wé mi Abíọ́dún Ọmọláwuyì rí. òfìyà ló ní kí wọ́n fi ajé tèmi lé mi lọ́wọ́. gbogbo ko làá fi jin ewújù gbogbo ko. atare kì í di tiẹ̀ lábọ̀ lódidi látare di tiẹ̀. lódidi ni kémi Abíọ́dún Ọmọláwuyì kí n máa ríre tèmi gbà. àtọkùnrin àtobìnrin lọ̀gá ọtí òyìnbó mú. kọ́gà mi ó mọ́mọdé kó má gbàlagbà. kí wọ́n máa fi ire owó ire ọlá ire ọlà kí wọ́n máa fi wá èmi Abíọ́dún Ọmọláwuyì rí. ẹ káalẹ́ o ẹ kú ilé bó bá jẹ́ àárọ̀ lẹ́yìn ń gbọ́ mi ẹ káàárọ̀. bó bá jọ́sán lẹ̀ ń gbọ́ mi ẹ káàsán. bẹ́ẹ̀ bá sì ń gbọ́ mi lálẹ́ mo kí yín bẹ̀rù ẹ káalẹ́. Olúwa gbé wa níjà o. lágbára Ọlọ́run Olódùmarè àwa ó máa mọ̀ ọ́n ṣe ni a ní tójú ilẹ̀ mọ́lẹ̀ a ní tẹ̀lẹ̀ níbi tílẹ̀ gbé lójú. ilẹ̀ o mọ́ sáàdì ọba. baálé inú ilé yìí mo ṣèbà lọ́wọ́ yín o. àwọn ọ̀tá tí wọ́n rè rajọ. ìyálé ilé yìí mo ṣèbà lálẹ́ òní. àwọn ọ̀tá tí wọ́n rè rajọ. mo kọ́ lọkùnrin mo kó lobìnrin. ọ̀tá nílé. mo kóyún inú mo kásẹ̀ ẹ̀dí. ìbànújẹ́ ti bá àwọn ọ̀tá nílé. gbogbo yín pátápátá ni mo kí wọn ò mọ̀ lólódì kọ̀ọ̀kan. ìbànújẹ́ ti bá àwọn ọ̀tá nílé. bí wọ́n ti ro ti wá sí nínú ilé. bẹ́ẹ̀ ni kò jẹ́ tiwọn lọ ìjọ gbogbo. àwọn mo kí gbogbo ẹni tó ti ń darapọ̀ mọ́ mi lórí ètò fún talẹ́ òní. ọ̀tá nílé. ẹ̀gbọ́n mi Oyèfẹ̀sọ̀ Abíọ́dún Túndé ẹ̀ka alẹ́. àwọn ọ̀tá nílé. àwọn ọ̀tá tí wọ́n rè rajọ. ìbànújẹ́ ti bá àwọn ọ̀tá. Ọlátúnjí Idris ẹ̀ka alẹ́ o. ọ̀tá tí wọ́n rè rajọ. Christiana Lord loves me ẹ̀ka alẹ́. ọ̀tá tí wọ́n rè rajọ. ìbànújẹ́. mẹ́múlẹ̀ yìí ó Victor ẹ̀gbọ́n mi dáadáa ẹ̀ka alẹ́ ẹ̀ka àbọ̀ sórí ètò lálẹ́ òní. bẹ́ẹ̀ ni kò jẹ́ tiwọn. Ṣẹ́gun Gbọ́lábọ̀ ẹ̀ka alẹ́ o. wá sí nínú ilé. Ògúndìran Ọpẹ́yẹfà ẹ̀ka alẹ́ ẹ̀ka àbọ̀ sórí ètò. àwọn ọ̀tá tí. ẹ bá ń ké sáwọn aládùúgbò yín káwọn náà jókòó lálẹ́ òní ká kẹ́kọ̀ọ́. àwọn ọ̀tá tí wọ́n rè rajọ. ẹ kúkú ti mẹ̀mí Abíọ́dún Ọmọláwuyì pé ìhùn yín hèèrà tí ò lọ́mọ nú. ọ̀tá tí wọ́n rè rajọ. ìbànújẹ́ ti bá àwọn ọ̀tá nílé. ẹ má bínú kó pẹ́ mi díẹ̀ lálẹ́ òní. nínú ilé. ìrìn àjò ráńpẹ́ kan ni mo rìn. ìjọ gbogbo bí wọ́n ti. kódà bí mo ṣe ń wọlé wọn ò tí ì bọ́ sọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀ ni kò jẹ́ tiwọn lọ ìjọ gbogbo. tí mo fi bọ́ sórí ètò lálẹ́ òní. rajọ. ìbànújẹ́ ti bá àwọn ọ̀tá nílé o. àwọn ọ̀tá tí wọ́n rè rajọ. ẹ jẹ́ ẹ máa kí bàbá mi dáadáa. àwọn bàbá mi rajọ. ìbànújẹ́ ti bá ọ̀mọ̀wé Adémọ́lá Ọládìran rajọ. olúwo tìlú Ìrẹ́gbẹ́ Ọjà ìbá nílé o. àwọn pé wọ́n kú oríire ọjọ́ òní. ìbànújẹ́ ti bá àwọn ọ̀tá nílé. ọmọ wọn ṣègbéyàwó alárinrin l'Ógbómọ̀ṣọ́ Ajílété lónìí. ní kò jẹ́ tiwọn lọ ìjọ. a sì jọ péjú pèsè síbẹ̀ ni. wá sí nínú ilé. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè jẹ́ tiwọn lọ ìjọ gbogbo. ọba ọlọ́jọ́ àwọn ọ̀tá tí bó bá wa mọ́jọ́ òní ró. ìbànújẹ́ ti bá àwọn ọ̀tá nílé. bàbá mi Adémọ́lá Ọládìran ẹ kú ìnáwó òní o. yẹ kí dọ̀tí. lágbára Ọlọ́run Olódùmarè àárire aráyọ̀ ńbẹ̀ tó pọ̀. òwe. ẹ̀yìn ìyàwó òní mẹ́ni o. ọba olúwa. bákan náà ni mo kí ọmọ wọn ọ̀gbẹ́ni Babátúndé kí o.
Destiny Ọládìran Má ṣe wá ẹ kú ìnáwó òní o lóko ọba olú. lágbára Olódùmarè àárèrè tó pọ̀ níbẹ̀. Ọba olúwa má jà jọ sí o. Dídán ni tewé ọdún ọdún fún wa. ǹjẹ́ mo dẹnu òpé kólókó má lóko òpé kólódò má lódò Ní tewé ẹ sáà jẹ́ ń ṣe tèmi náà ọba olú èmi náà rí omi tẹ́rẹ́tẹ́ tó lùwà mí ní kó máa dibú wa kò ní dojú àgbàrá òjò tí bánijà tí gbà tẹ́ni lọ àjọ ọmọ ajé kó aṣẹ́mọ́yàn gítán tó ṣe bí ọ̀tá ológbòjò rèé dúró o. abàmùràdà lójú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ Àjọ ẹ̀bẹ̀ kan ni wọ́n wàá bẹ̀wọ̀ Ọlọ́run má jà jọ n tí wọn ò fi ní mọ̀ lọ́lọ́run alágbára má májò ó ṣe mí o àmọ́ ojú yé gbogbo ọ̀tá mi èmi kálọ̀. Ọmọ wù mí jù bó o kì í ṣẹgbẹ́ bàbá ńlá bàbá wọn ọlọ́mọ ẹ̀tẹ̀. èmi mo wá tó èmi mo dà báyìí Ọmọ wù mí jù ẹ̀mí ìgbéraga àtiwà ìjọra ẹni lójú nu ọ̀làdé orí. Ọlọ́run ọba májò ó bà lé mi o Ọmọ wù mí jù wúrà àgọ́. mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ ètò mi pátápátá Ọmọdé ní lágbára Ọlọ́run Olódùmarè jù wúrà àgọ́. gbogbo wa pátá là á mọ̀ rírẹ bára wa ṣe o. Ọmọ kò ní pàṣán o. Ọmọ wù mí jù. ẹ dákun ẹ máa bá mi ṣíà ètò yìí Àgàn àdálọ́mọ kò ní pàṣán o. ẹ ṣíà ètò yìí kó fọ́nkálé kó fọ́nkákó Lílá tó rẹ kẹ́kọ̀ọ́ tó pọ̀ lálẹ́ òní. kú o. Ọmọ wù mí jù wúrà àgọ́ lùlá o. Ọmọ wa kò mọ̀ àfíì Sọládèjì ẹ̀ka alẹ́ jù wúrà àgọ́ lùlá o. ọmọ epo TV mo kí yín Ọmọ Jayé Ọláìṣọ̀lá ẹ káàbọ̀ sórí ètò Ọlátúnjí Idris mo rí yín bẹ̀ wọ́n. ọmọ wù mí jù wúrà àgọ́ lùlá o. bẹ́ẹ̀ bá wo àkọlé ètò alẹ́ òní Ogun o. ẹ rí tí mo kọ Akọ̀yà Ẹ̀rù mẹ́wàá tàbí Malu kì í ṣe màálù o o. Ṣìkà Akọ̀yà tàbí Malu wá o. Ẹni kí làwọn bàbá wa ń pè bẹ́ẹ̀ yẹn o. Ṣìkà wá o. ẹ fetí gbéyàwó ọ̀rọ̀ lálẹ́ òní. Yẹn o. Ṣìkà ṣìkà lélẹ̀ ẹgbẹ̀rún mẹ́wàá o. Bí ọ̀rẹ́ bá dání kò tó pọ́n o. Ṣìkà ṣìkà lélẹ̀ ẹgbẹ̀rún mẹ́wàá o. ọ̀rẹ́ mi kan máa sọ Kò tó pọ́n o. Ṣìkà ó sì dá a lójú dáadáa ni wá o. Ẹni a máa sọ ní gbogbo ìgbà kí ìgbà ṣìkà yóò ní ibikíbi tí wọ́n bá gbé na òun ní abínibí ọlọ́ngbọ́ ilé ó lanu ń bẹ̀ yóò sì rojọ́ ẹgbẹ̀rún mẹ́wàá. kábíyèsí Olódùmarè Bàtàrà yìí ṣé bógun ẹni bá dáni lójú gbàngbàn la fi gbárí yóò fowó ra wọn o. ẹ ṣeun Jayé Ọláìṣọ̀lá Àwọn gógó ni yóò fowó ra wọn. mo ní bógun ẹni bá dáni lójú gbàngbàn la fi gbárí Àwọn gógó ó dá ọ̀rẹ́ mi lójú dáadáa ènìyàn pé ibi tí wọ́n bá ti nà ń ilé ó lanu yóò rojọ́ ń bẹ̀ kí nìdí tó fi sọ bẹ́ẹ̀ alẹ́ òní lẹ́gbọ̀n. àwọn gógó ni yóò fowó ra wọn o. àwọn àgbàlagbà àwọn a tún máa ṣe ìpèdè kan Àwọn bó o ni wọ́n ṣe ń wí. wọn ò ní ntàgbàlagbà fi ń jẹ̀kọ́ ó ń bẹ lábẹ́ ìwé gógó ni yóò fowó ntàgbàlagbà fi ń jẹ̀kọ́ ó ń bẹ lábẹ́ ìwé. alábòsí o. kí nìdí táwọn bàbá wa fi máa ń sọ bẹ́ẹ̀ ẹ gbọ́ lálẹ́ òní. Alábòsí o. Àwọn gógó ni yóò fowó. bẹ́ẹ̀ bàgbàlagbà bá ń jẹ̀kọ́ Ọ̀rẹ́ mi yẹn tẹ́ bẹ́ẹ̀ bá kó gbogbo ìwé ẹ̀kọ́ tí wọ́n ń jẹun ìmọ̀ràn. tẹ́ ẹ kó sókè ọlọ́ngbọ́ ẹ̀ ní báǹkà kan lábẹ́ ẹ̀. Bí mo bá ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan kan ń bẹ lábẹ́ ẹ̀ táwọn bàbá wa fi ń jẹ̀kọ́ ẹ ti gbọ́ kí ló dé tẹ́ ò fi rí i. ẹni ìmọ̀ràn o. ọ̀rọ̀ tó ta kókó ni Kúrò mi. n ó tù lálẹ́ òní. Bí mo bá fún ẹni ìmọ̀ràn o. Bí mo bá fún ẹni ìmọ̀ràn bí Jayé Ọláìṣọ̀lá ẹ ṣeun wọn láwọn wà pẹ̀lú mi lálẹ́ òní. mo wí. Ọ̀rẹ́ mi yẹn tẹ́ ti gbọ́. Bí mo bá fún ẹni ìmọ̀ràn o. ìwọ tó jẹ́ wípé Bí mo bá fún kọ́rọ̀ kan máa tí ì ṣẹlẹ̀ ọ̀rọ̀ tí ò nítumọ̀ ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kéèyàn ó tara tàbí kó bínú sí ẹni ìmọ̀ràn ìwọ ti wóyàn nígbàjú wá mi o. súnmọ́ mi lálẹ́ òní kó o wá kẹ́kọ̀ọ́. ẹlòmíì ọ̀rọ̀ tí ò tí ì tọ́rọ̀ Máa sùn. yóò ti máa tàyàn láyà Lílà mọ́tò ní yóò ti máa fọwọ́ tìyàn bíi wípé bá mu ti kò sírú òun láyé tù ti dé. wọn ò tí ì fàyè hàn rí àbí Láyé olóò. súnmọ́ mi lálẹ́ òní kó o wá kẹ́kọ̀ọ́. Sọ díẹ̀díẹ̀ ẹ̀mí àbọ̀. ẹ̀yin agbófinró wa gbogbo Kò mú tọ́sí o. mo kí yín lójú pópó ẹ kú iṣẹ́ o Ọkọ̀ àlìyájà Adédọ̀jọ́ ọkọ̀ ọba àdá ọba ò ní sá yín lẹ́sẹ̀ ìjà. ṣùgbọ́n ẹ̀yin náà ẹ má gbẹ́sẹ̀ síbi tọ́kọ̀ ọba àti àdá ọba ti lè bá yín o Màmá ìjà yé. Àwa màmá rí. bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ yín lójú pópó ẹ máa fìwọ́ ọmọlúàbí kún. Ilé ayé o. ẹlòmíín nú àwọn agbófinró wa ọ̀rọ̀ tí ò tí ì tọ́rọ̀ Àrẹwà ìjú ọlá ìyá. yóò ti sáré máa fàbọ́n yọ Ajá Rashidatu. tàbí kẹlòmíín ò tiẹ̀ wo onítàn nígbà tí wò ó Wá wò ó, a ò ní rí ṣubú. Rashidatu orí ọ̀rọ̀ rẹ̀ mi ni wọ́n tún padà sí. Mùsùlùmí ó ní bẹ́ẹ̀ èèyàn bá nà ń Balógun ó níbi tó nítàn ti nà ń ilẹ̀ ó lànà ń bẹ̀ yóò sì rojọ́ Ànífà.
bẹ́ẹ̀ kò parọ́ nǹkan ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa ayé ń bẹ o èèyàn tó bá ní òsáyé ọlọ́run gbọ́ ẹ wo ẹja gbàgbé rẹ̀ òkú ni ayé ń bẹ èèyàn sì wà ayé ẹ má mú mi o ẹ má dè mí lókùn bí ọ̀gá ṣe é mọ̀ pé mo sọ ọ́ lọ́jọ́ sí pé òwú aláǹtakùn tẹ́ ẹ rí un kò lè dígì bẹ́ẹ̀ ni kò ṣeé fi sásọ ṣùgbọ́n òwú aláǹtakùn tẹ́ ẹ rí un ayé a máa fi dìyàn wọ́n fi dèèyàn tó nítọ̀hún ò sì ní bọ́ láéláé ayé ẹ má mú mi o ẹ má jẹ́ ń tẹnu ṣe gbọ̀nsẹ̀ bí ẹyẹ àdán. ẹ̀yin tó láyé mo wárí fún yín lálẹ́ òní ẹ má jẹ́ ń rí bínú yín eré ni ẹ máa bá mi ṣe ewé oríjìnì ń bẹ lọ́wọ́ mi ọ̀tún ewé ọ̀wọ̀ ń bẹ lọ́wọ́ mi òsì ẹ̀yin lẹ ní kí n máa sọ pé mo ti fobi jẹ́po. bí Ṣàngó bá ń pagi ńlá tó ń fàrókò ya ọ̀tọ̀ ní yọ̀tà sórin sí bóbìnrin bá ro kà á fà má bẹ́ ẹ̀yin tó láyé eré ni ẹ máa bá mi ṣe ẹ má dojú ìjà kọ mí o pàṣọ ọwọ́ yín ń wò rárá gbà á ẹ má jẹ́ ń rí bínú yín ẹ̀yin tó láyé mo wárí fún gbogbo ajúnulọ lálẹ́ òní sẹ́ àwọn bàbá wa mọ̀ ní nǹkan lọ́wọ́ ẹja máa ṣe jẹ́jẹ́ mo rọ̀ wá ṣe é rálágẹmọ tó ń rọra rìn kẹ́jẹ́ ǹjẹ́ ẹ mọ̀ wípé ikú ń pa à ń bọ̀sibọ́sí ọ̀pọ̀lọ́ abara jàǹtìọ̀ tó ń janra rẹ̀ mọ́lẹ̀ lọ́jọ́ gbogbo ẹja ṣọ́ra ni mò ń wí akínọlá dáre àṣẹ Èdùmàrè wọn àyúnlò àyúnbọ̀ lọ́wọ́ yẹnu alálò àti àbọ̀ mi yóò máa rọrùn bẹ́ẹ̀ ni ó rí fẹ́yìn náà láṣẹ Olódùmarè àwọn tó lálẹ́ àwọn tó lókùnkùn àwọn tó lòru ọ̀gànjọ́ wọn ò bá ń fàṣẹ sí ní tí mo wí lálẹ́ òní ọ̀sẹ̀ ló ní kó ṣe oṣù ló ní kó má sùn náà àwíyàrá ìwí tiẹ̀ kó má ṣe. ẹ wò mí ẹ jẹ́ ẹ máa mẹ́tò wa lé òní lẹ́sẹẹsẹ ṣe é mọ̀ wípé mo ti rọ àwọn agbófinró wa gbogbo pé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n máa fọmọlúwàbí kí wọ́n máa fi ṣiṣẹ́ wọn lójú pópó ẹ kúkú ti mọ̀ pé bí wọn ò bá rí wọn ò ní wí. àwọn àgbààgbà wọn ní ajá Kwara yìí ń gbó lásán gbajúgbajà olórin kan ó ní bí ò bá rí wọn ajẹ́pọ̀ rátàtà ènìyàn ni kábíyèsí Olódùmarè. Kàmárù Adémọ́lá aláwẹ́ àbí àlàwé ni ẹ̀ka alẹ́ ẹ má bínú bí wọn ò bá rúdúkọ ń pè dáadáa. ẹ dákun ẹ máa bá mi láìkì ètò yìí ẹ ṣeun ọ̀gbẹ́ni Jayé Ọláìṣọ̀lá wọ́n ní kẹ́ ẹ máa láìkì ètò yìí kẹ́ ẹ sì máa lọ́ọ̀fù ẹ̀ ẹ ṣé mo dúpẹ́ gẹ́gẹ́ bí n tí mò ń bá a lọ ṣe rí nílé ayé yìí gbogbo ohun tá a bá ń ṣe ẹja máa ṣọ́ra ká máa yáre ká máa sáré ká máa yáwọ́ náà ni kì í ṣe nǹkan tó dáa ìdínú tó fi ní tágbàlagbà fi ń jẹ̀kọ́ ń bẹ̀ lábẹ́ ìwé kódà bí èdè àìyedè bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtẹnìkan bóyá inú wa bí yín inú sì yín bí ẹ wá gba irú ẹni bẹ́ẹ̀ létí wò ó tàbẹ́ tá láyà ni bí irú ẹni bẹ́ẹ̀ bá wò yín sùn tí ò sọ̀rọ̀ tí ò wí nǹkan kan tí ò fìbínú gbá tiẹ̀ padà ẹ̀yà àdọ̀bálẹ̀ gbalaja ẹbẹ̀ onítọ̀hún torí ntàgbà rẹ̀ fi ń jẹ̀kọ́ lọ́ngbọ́ ń bẹ lábẹ́ ìwé àjẹ́ tí ó sì panijẹ ẹ̀ nírẹ́jẹ̀ lẹ́nu rẹ̀ Wilfred Olas ẹ ṣeun wo wọ́n ń ṣàlàyé nǹkan kan wọ́n ní irú ìṣẹ̀lẹ̀ tí mò ń mẹ́nu bà lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ló ṣẹlẹ̀ sí àwọn ẹni bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Amsa Olúwaṣẹ́gun DB ẹ̀ka alẹ́mbẹ̀hún. kí ni gbogbo àsámọ̀ tí mò ń pa yìí pé n tágbàlagbà fi ń jẹ̀kọ́ ń bẹ lábẹ́ ìwé kí nìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀. ṣe rí ilé ayé yìí ó gbẹgẹ́ àwọn bàbá wa wọ́n wádìí nǹkan gẹ́gẹ́ bí mo ti wí wọ́n ń pè nǹkan kan ní Akoya tàbí ká sọ wípé Malu n sọ pé Malu o wọ́n ń pè nǹkan kan ní Akoya àwọn àgbà àjọhún
kì í ṣàwọn àgbà àjọ nìkan o Kàmí àríṣe àwọn ọmọ òde òní náà mo ní. a máa ń ní kinní lára lọ́pọ̀lọpọ̀ gbà. Kàmí àríṣe o Àdìsá. ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ ọ̀rẹ́ mi tí mo wí ó ní bẹ́ẹ̀ èèyàn bá nà ibi tí wọ́n ti nà ilẹ̀ ó lanú ń bẹ̀ yóò rojọ́. Àríṣe ẹ̀yin kọ́ ẹ̀ ẹnìkan yẹn síwọ́nà lábẹ́lábẹ́ ọ̀rẹ́ mi Kàmí bọ́mọdé bá síwọ́nà lábẹ́lábẹ́ àrè bàgbàlagbà ló bá síwọ́nà lábẹ́lábẹ́ Kàmí. ti pọ́ntẹ̀jẹ̀ ni ó bá bọ̀. Kàmí àríṣe. Olúṣọlá Ayẹni ẹ̀gbọ́n mi dáadáa ẹ̀ka alẹ́ o ẹ kú ànáwọ́ tì mí nígbà gbogbo ipa ọ̀gẹ̀dẹ̀ ń rún lẹ́sẹ̀ odò ẹ̀ ní parẹ́ ọ̀gbẹ́ni Olúṣọlá Ayẹni ẹ ṣeun mi ẹ ṣé mo dúpẹ́dúpẹ́ ẹ kú ànáwọ́ sí mi ní gbogbo ìgbà lágbára Ọlọ́run Olódùmarè àpò sàṣàmùrà ò gbẹ rí ibi tẹ́ ẹ ti mówó Ọlọ́run Olódùmarè yóò sì máa fi ọ̀pọ̀lọpọ̀ yóò máa fi rọ́pò síbẹ̀ ni ẹ ṣé mo dúpẹ́ o. ìdí tí mo fi ń sọ gbogbo tí mò ń wí yìí ṣe ẹ̀rọ àwọn bàbá wa gẹ́gẹ́ mo ṣe wí wọ́n wà ní nǹkan tó pọ̀ Ọlákúnlé Àjàyí ẹ̀ka alẹ́ o ṣe ẹ̀rọ gẹ̀dẹ̀ àgbagbà tá a máa ń jẹun ọ̀gẹ̀dẹ̀ tá a máa fi ń dín dòdò ilé tó bá ti pọ́n bọ́wọ́ àwọn bàbá wa bá tẹ̀ ẹ́ wọ́n a máa fi sí akọ̀yà tó lágbára ibi ìdí rẹ̀ dọ̀lọ́dọ̀lọ́ wọ́n bá ti lè gé e lápòpọ̀ máwọn nǹkan kan wọ́n wá ṣiṣẹ́ sí ọ̀gẹ̀dẹ̀ yìí lára téèyàn jẹ́ ṣé ẹ rẹ́ni tó jẹ ọ̀gẹ̀dẹ̀ yìí dédé àyèdè bá wáyé láàrin òun àtẹnìkan tẹ́ni tó ń bá jà yìí wá wò ó ṣòṣòṣòṣò tó ta láyà tàbí tó fún un nífọ̀ọ́tí Ọlọ́run gbọ́ kó tó pé 30 ìṣẹ́jú ẹni tó gbá àyàn létí yóò sì bẹ̀rẹ̀ sí ní wú bí búrẹ́dì tó bọ́ sínú omi yóò wú débi wípé bí wọn ò bá múra dáadáa yóò bẹ̀ ni ìdí nìyí tá a fi ní láti máa ṣọ́ra bí wọn ò bá tètè fún un lẹ́rọ̀ rẹ̀ wọn ò lọ bẹ ẹni tó gbá létí yìí kó fún un lẹ́rọ̀ rẹ̀ àwo lọnu bí àṣọ ọ̀rẹ́ nìkan. bákan náà ẹ̀wẹ̀ ṣe eréku tó bá kú sínú omi bọ́wọ́ àwọn bàbá wa bàbá wọn a máa fi ṣe akọ̀yà o. òkú ọ̀pọ̀lọ́ tó ti kú tó ti wá wú un sẹ́mọ̀ pé òkú ọ̀pọ̀lọ́ tó bá ti kú a máa wú bẹ́mbẹ́m bọ́wọ́ wọn bá tẹ̀ tí wọ́n po àwọn nǹkan kan pọ̀ mọ́ ẹni tó níṣẹ́ ìlara bẹ́ẹ̀ bá lù ú bọ́pọ̀ lọ́n ṣe wú lonítọ̀hún ó sì máa wú bí wọn ò bá tètè fún lẹ́rọ̀ rẹ̀. ìṣègùn tí wọ kẹ́ ò sí babaláwo kan kì í wo ìka tó bá ti rè. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ń láìkì tẹ́ ń tẹ lọ́ọ̀fù lórí ètò yìí lálẹ́ òní. Adémọ́lá Ṣẹ́gun mo kí yín o. ṣe ẹ ráṣẹ òkété bó ṣe kéré tóun àṣẹ òkété tá a máa ń panú ogbó tá a máa ń jẹun àwọn kan ń pè léwu jù bọ́wọ́ àwọn bàbá wa bá tẹ àṣẹ òkété yìí tí wọ́n fi èròjà bíi méjì kan wọ́n wàá rọ sínú ìwo màlúù onífẹ̀ẹ́ máa ń lò ó bí wọ́n bá lò ó bí èèyàn bá sì gbá wọn létí àbò ta wọn láyà onítọ̀ nǹkan tí ó máa sìn ara rẹ̀ ó máa gbóná ní fò bí ipá gbómi gbóná kaná ìnira ó pọ̀ fónítọ̀. ṣe wá rí pabambarì rẹ̀ ẹni tó bá gbóko dáadáa àwọn ọ̀kùn kan ń bẹ wọ́n máa ń ní pàpàpàrà báyìí wọ́n ó dúdú kirikiri àwọn ọkùnrin bọ́wọ́ àwọn bàbá wa bá tó wọ́n wàá fi òkè ẹlẹ́lọ́ọ́
ṣé ẹ mọ̀ wípé òkà máa ń yípo ọwọ́ ni wọ́n wà na òkè lẹ́lọ́ yìí wọ́n nà gbọ́ọ̀rọ̀ bí ìgbálẹ̀ wọ́n wà fi sínú òkú ọkùnrin pẹ̀lú àwọn nǹkan kan bó bá ti lu ọjọ́ méje níbẹ̀ wọ́n wà lọ kó òkà yìí sẹ́ẹ̀rẹ́ nikẹ́ni tó òkà yìí bá ń bẹ lára rẹ̀ béèyàn bá gbá lójú tàbó ta á láyà oníkàwọ́ kan rọra mú òkà yìí ṣé ẹ gbàgbé wípé nínà gbọ́ọ̀rọ̀ báyìí ń lò kọ́ ọ̀hún wà yóò wá rọra ka díẹ̀ ṣé ẹ rí bó bá ka àní bó bá ka ṣé ẹ rẹ́ni tó gbá lójú tàbí ẹni tó ta á láyà ọlọ́ngbọ́ egungun ẹ̀yìn onítọ̀hún ó rè ni egungun ẹ̀yìn onítọ̀hún ó rè kò ní lè rìn mọ́ ó di ọjọ́ tí wọ́n bá na òkà yìí padà sí gbọ́ọ̀rọ̀ bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ onítọ̀hún tó lè dìde kódà bó bá jó orí ìrìn ló ka mọ́ pé orí ìrìn ló wà lásìkò tí wọ́n na òkà yìí àmì tí wọ́n ká òkà yìí eegun ẹ̀yìn rẹ̀ ó tẹ̀ kọ̀rọ̀ wọ̀ nípò ibẹ̀ náà ni ó ṣubú sí ibẹ̀ ni wọ́n ti gbé e ṣé ẹ rí kó yẹ ká máa ṣọ́ra gbogbo ọ̀pẹ kọ́ ló nígbà gùn gbogbo èèyàn kọ́ la lè gbá lójú ohun tágbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà. Ògúndìran ọpẹ́ yẹfá wọ́n ní bàbá ẹ fún wa nìkan nínú gbogbo àwọn nǹkan tẹ́ ẹ kà á lẹ̀ yìí orí afẹ́fẹ́ mu wá ẹ pè mí lẹ́yìn ètò tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Adémọ́lá Ṣẹ́gun èsìmúdúpẹ́ níbi táwọn bàbá wa burú dé ẹni tó bá mọ yíbó dáadáa ẹ rí wípé àwọn èèyàn wọn a máa ṣe gbọ̀nsẹ̀ wọn a máa ṣe gáàsì nínú igbó ṣe rí gáà táwọn bàbá wa bá rí nínú igbó tó sàn dáadáa ṣe mọ̀ wípé bàbá ṣe gáà àwọn kan máa le àwọn kan sì máa dẹ̀dẹ̀tẹ̀dẹ̀tẹ̀ ṣe rí àwọn oníbẹ̀tẹ̀bẹ̀tẹ̀ tó àwọn bàbá wa bá tó tí wọ́n rọra bu díẹ̀ níbẹ̀ eléyìí tí wọn ò mẹ́ni tó yá ni o wọ́n fi àwọn nǹkan kan máa tí wọ́n parí iṣẹ́ yìí ọlọ́ngbọ́ iṣẹ́ yìí ò lẹ́rọ̀ bẹ́ẹ̀ bá gbá wọn létí wò ó tàbẹ́ ẹ ta wọ́n láyà lásán ṣé ẹ rẹ́ni tó gbá wọn létí wọn yóò dẹ́tẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni tí kan ọwọ́ rẹ̀ ó sì máa rebọ́ ọlọ́ngbọ́ tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀ tó dá mi lójú dáadáa ni ẹja máa ṣọ́ra sẹ́ẹ̀ ẹja máa ṣọ́wà tá a máa wù ológbò tẹ ẹrí tó sùn lọ́ọ́rí ọgbọ́n inú rẹ̀ pé gbèje àwọn bàbá mi a máa sọ wípé adágún odò ló yẹ ká máa bẹ̀rù jù ṣe é ródò tó ń pariwo yé ariwo tí ó pa ló pa ṣùgbọ́n adágún odò àmọ́ bó ṣe jìn tó ẹ̀ mọ tó ń bẹnu ẹ̀ mọ̀ bẹ́rọ̀fọ̀ rẹ̀ ti rí ṣe é rẹ́ni tó bá ti jẹ́ ń tùjù bí àṣẹ ilé èbó ẹ máa bẹ̀rù rú wọn o bẹ́ẹ̀ bá ṣe ẹlòmíì báyìí wọ́n kàn wò yín yóò sì mí rí yóò bá tiẹ̀ lọ ẹ dákun ẹ farú ẹni bẹ́ẹ̀ padà ẹ bẹ́ẹ̀ bàbá mi ọmọ olómù apẹ̀rán wọn gborí wọlé ẹ káàbọ̀ sórí ètò n ò tí ì gbúrú bàbá mi ta ni mò ń wí táyé ṣe ọmọ ayégúnlẹ̀ n ò tí ì gbúrú wọn lálẹ́ òní. ẹ dákun ẹ máa bá mi láìkì ètò yìí kẹ́ ẹ máa ṣí àyè. ébà bàbá mi dáadáa Kúnlé Fálétí ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní bàbá àjíǹde ara ó máa jẹ yín o. ṣé ẹ rí láyé tá a wà yìí iṣẹ́ kan ń bẹ táwọn bàbá wa bá ṣe é sára tán àní bí wọ́n bá ṣe sára tán ó déèwọ̀ fún wọn látọjọ́ náà lọ láti dọ̀bálẹ̀ fún ẹnikẹ́ni
wọ́n bá ṣiṣẹ́ ìsára tọ́sẹ̀ látọjọ́ tí wọ́n bá ti parí iṣẹ́ ìsára òun ló ti di èèwọ̀ fún wọn láti dọ̀bálẹ̀ fún ẹ̀dá èèyàn. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Ẹnikẹ́ni tí wọ́n bá dọ̀bálẹ̀ fún, ẹ̀yin kọ́ yìí kì í ṣe àrùn ikú ni, òkú lẹ́lẹ́jà tà á. Lọ́pọ̀ ọgbà òǹdè ló máa ń jẹ́ o, ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n bá ti ta òǹdè yìí mára, ẹni wọ́n bá dọ̀bálẹ̀ fún ọ̀run lẹ̀rọ̀. Ọmọ Epo TV wọ́n láwọn boríyìn fáwọn bàbá wa. Adébáyọ̀ Abímbọ́lá wọ́n là ti sọ àṣà wa nù, kò sí rọ́ńbẹ́ o. Ìdí nìyí táàrí fífi pọ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ládùúgbò kan nípínlẹ̀ Ọ̀ṣun. Ìṣẹ̀lẹ̀ tí mò ń wí kò tí ì pọ́dún méjì tó ṣẹlẹ̀ rárá. Èdè àìyedè kan ló wáyé lójú pópó láàrin ẹnìkan àtàwọn kan. Mo fẹ́ dárúkọ irú àwọn tí mò ń sọ yìí jẹ́, torí àwọn èèyàn ó ti máa sọ wípé lágbájá báyìí ni tàmẹ̀dò ni. Nígbà àwọn yan ọkùnrin jẹ ọmọ kékeré pátápátá gbáà lẹni tí mò ń wí. Nígbà àwọn yàn jẹ tán, inú bí lórí góńgó, ó sì dọ̀bálẹ̀ fẹ́ni tó yàn jẹ pé kó má bínú. Ọlọ́run gbọ́ ọjọ́ kẹta lé onítọ̀ jáde láyé. Ọ̀pọ̀ ó máa sọ pé ikú àtọwọ́ ọwọ́ Ọlọ́run wá, kì í ṣe ikú àtọwọ́ Ọlọ́run wá o. Ọlọ́run gbọ́ wọ́n fi dọ̀bálẹ̀ fún onítọ̀ mi. Ṣé ẹ wá rí pélé ayé gbẹgẹ́? Ọlátúnjí Idris wọ́n ní sáyẹ́ǹsì wo tún lè léyìí? Sáyẹ́ǹsì àwọn bàbá wa ni. Ṣé ẹ rí nílé Ifẹ̀ nígbà tí mo wà nílùú Ilé Ifẹ̀ ní bí ọdún bíi méjì sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ kan ládùúgbò kan tí wọ́n ń pè ní Ajébándélé. Ẹni bá fẹ́ wádìí kó lọ síbẹ̀ kó lọ béèrè. Ọmọkùnrin kan náà ló jalè, àmọ́ bóyá ó jalè ní tòótọ́ ni o. Àwọn èèyàn wọn bá rọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ú gbàgbós. Wọ́n lu wábi wọ́ sísè lára, wọ́n lù ú bí ẹni lu bàrà, wọ́n lu àlùbáríkà kúrò lára onítọ̀hún. Ṣé ẹ rí lẹ́yìn wákàtí kan tí wọ́n nà á tán? Ẹ̀yin kọ́ yìí, gbogbo àwọn tí wọ́n nà pátápátá ni wọ́n ń wá kiri láti bẹ́ẹ̀. Kí nìdí? Ọwọ́ gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní wú pẹ̀lú ara gbogbo wọn ní wíwú tààrà. Wọ́n bá ń wá kiri láti bẹ̀. Ọjọ́ náà ni mo mọ̀ wípé wọ́n mú lèmi kèmí náà fẹ́ bá wọn nà á. Ewu ń bẹ ń bẹ o. Bẹ́ẹ̀ bá ti múlẹ̀ ẹ̀fà láwọn tó tọ́ lọ́wọ́. Àṣẹlọlá Taofik, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò mi lálẹ́ òní. Ṣé ẹ̀ ń fọkàn bá mi lọ? Kódà lẹ́nu lọ́ọ́lọ́ yìí nílùú kan nípínlẹ̀ Ọ̀ṣun, road safety officer kan ló ń bá ẹnìkan fa wàhálà. Wàhálà ọ̀hún pọ̀ débi wípé ẹni tó ń bá fa wàhálà yìí wá rò pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ dàbí ẹ̀gbin. Nígbà tó fò káyọ́ tó gbá road safety officer yìí lóòka gbòós, ahọ́n ẹnu rẹ̀ jáde gbàǹgbà ni. Ahọ́n ẹnu rẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde, bó ṣe ń jáde ló ń gùn ló ń lọ́. Àfìgbà kan bẹ ọkùnrin yìí ló tó fún lẹ́rọ̀. Wọ́n ó máa sọ̀rọ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀ láìpẹ́ láì jìn. Òòka oríṣiríṣi ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa. Kí ló wá dé tá à ní gbáyé jẹ́jẹ́?
kí ló dé tá à ní mọ̀ wọ́n ara wa àìmọ̀ wọ́n ara ẹni ò ní fakọ́ àìtọ́jọ́ ọ̀pọ̀ ẹ̀dá ń bẹ tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa ṣẹ̀mí lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n tí wọ́n ti dẹni àkọlẹ̀bù látàrí àfojúdi àtàìfúnra àtàìnísùúrù ìwà apákáleke ìyọnu ní kó bá ní. ẹja máa ṣọ́ra ẹja máa fúnra o. mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn yìí. èmi ni mo tó báyìí èmi mo lè ṣe léyìí èmi mo lè ṣe tọ̀hún. ikú bá ní ni o. àwọn èèyàn tẹ́ ẹ rí nígboro tí wọ́n ń lọ jẹ́jẹ́ ń tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá rẹ́ lòmíì ó lè dọ̀bálẹ̀ fún yín inú. bẹ́ẹ̀ bá mọ tẹ́lòmíì kú sára bẹ́ẹ̀ bá mọ tẹ́lòmíì ti jẹ sára ọlọ́ngbọ́ bẹ́ẹ̀ bá ti rí wọn ní mẹ́rì kan lókè báyìí ẹ ti ya dànù ẹ júbẹ̀ ìhòòrò ni. nǹkan tó ń bẹ lára ìṣẹ̀dá tí ń bẹ lára ẹlòmíì nǹkan tí ń bẹ lára ẹ̀dá ọmọ ádámà míì bẹ́ẹ̀ bá fara kàn án lásán báyìí ara rẹ̀ ó sì jó yín fẹ̀yì ara rẹ̀ ó gbé yín dé ẹ̀jẹ̀ òjijì ni bí ìgbà tí iná ẹ̀lẹ́tíríkì bá gbé èèyàn wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. àyànfẹ́ olódùmarè ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní bàbá mi mo fẹ́ràn orúkọ yín púpọ̀ púpọ̀ àyànfẹ́ olódùmarè. mo bẹ̀ wá ẹ dákun dábọ̀ ẹja máa ṣọ́ra o ẹja máa ṣọ́ra ká sì máa fúnra gbogbo nǹkan kọ́ ló yẹ ká máa fi jà pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ onílé ayé gbà ilé ayé ò gbà pákáleke. àjẹ́ tí ó sì pọmọjẹ láíláí ẹ̀ nírẹ̀jẹ̀ lẹ́nu rẹ̀ àyànfẹ́ olódùmarè wọn láwọn ń wò mí láti orílẹ̀-èdè Togo lágbára olódùmarè ẹ̀ kéré oko délé. ẹ dákun ẹja máa ṣọ́ra o ẹja máa fúnra lágbára ọlọ́run olódùmarè à ní kó sọ́wọ́ o ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má jà tẹ̀lẹ̀ bàṣubàṣu ilẹ̀ tẹ́ ẹ rí un ilẹ̀ lójú o àní tẹ̀lẹ̀ níbi tílẹ̀ gbé lójú àní kòkònà burúkú àní kò gàngán ọwọ́ ò ní jagun ẹnu kó má padà bọ̀. Ifátóyèsé dàwó ọ̀dẹ́mákindé ẹ ṣeun ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní bàbá o àbọ̀rú àbọ̀yè nílé Ifá. a máa mọ̀ ọ́ ṣe ni òjò ìrọ̀ kó tàsé ilẹ̀ olóore wa ò ní tàsé wa èyí tí mo wí lónìí ó dàṣẹ gbogbo ìwúre tí n bá ṣe lálẹ́ òní ó dàṣẹ àbá tí n bá dá lónìí àṣẹ ni àbámọ̀dá ò ní dá tiẹ̀ kó mọ̀ ṣẹ. ànàmúntọ̀gà àbátalágẹ má bá dá lòsòkè gbà ọjọ́ tí àkéréjùpẹ́ bá ta egbò ọjọ́ náà ní kànlẹ̀ pa gbogbo tí n bá wí lónìí ó dàṣẹ. ibi rẹ lórí wọn máa gbé wa rè àní jábọ́ àní ṣubú àní taṣọ àgbàmọ́lẹ̀ o
àní lọ sóde àná òde bá a ṣe ń jáde nílẹ̀ a máa padà sílé láyọ̀ a máa dala gẹmọ ọ̀tẹ́rẹ́ ọ̀tá àwọn ò máa dèrò abèrò gàlè a máa jẹ̀fà ìfà òní fà wá lápò yá o lágbára ọlọ́run lódùmarè gbogbo tá a bá ṣe ire ni ó máa já sí níre là á sọ̀rọ̀ atare ọmọ ara yóò máa wí tiwa níre ẹ sáà máa sàmí èyí tí mo wí lálẹ́ òní ó ti dàsẹ̀ pẹ̀lú ìmùlẹ̀ àwọn tó lódùmarè kó lé ayé lé lọ́wọ́ yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. ọ̀rọ̀ kan tí bàbá ọmọ bá sọ sílẹ̀ àdègún títí alẹ́ a máa ṣẹ òun ló dífá fún bàbá arúgbó kan jọ̀kújọ̀kú èyí tí ń lọ sọ́jà ìjìgbò mẹ́kùn bàbá arúgbó ní tí ó tà kò ní tí ó ra torí àbá òun àṣẹ ló ṣe ń lọ ìgbò dọ́jẹ́ ìjìgbò mẹ́kùn kọ́ ohun gbogbo tó ń ṣe ló ń rí bí idán wọ́n wá ní bàbá wọn ní olóṣó ni ọlọ́run ò lóṣó wọ́n ní bàbá àmọ́ ò lájẹ́ ọlọ́run ò lájẹ́ wọ́n ní bò ní gbogbo ohun tó wá ń ṣe bó ló ṣe ń rí bí idán ó lẹ́wọ̀n mọ̀ pé àfọ̀ṣẹ́láwo ní àwo ìlóṣó àfọ̀ṣẹ́láwo ní àwo ìńlájẹ́ ọjọ́ tí àkéréjùgbọ́ bá ta ìgbọ̀jọ́ náà ní kànlẹ́pa ìgbà yìí làkùkọ ń dájá ẹni ó sùn ó dìde àṣẹ inú mi gbéra sọ kó o wá ṣiṣẹ́ rẹ̀ gbogbo ìwúre tí mo ṣe lónìí ó dàṣẹ. ire ní sojú awo ibi a sì dèyìn awo gbogbo ibi tá a bá tẹ̀ gbogbo ibi tá a bá dé ire ní ó mọ sojú wa àní rí ibi láṣẹ Olódùmarè bá a bá wo ohunkóhun tẹ́nikẹ́ni nínú yín tó ń tọrọ lọ́wọ́ Olódùmarè Ọlọ́run ó wọlá wákàtí yìí yóò ṣe fún yín nírọ̀rùn gbogbo ntẹ́gbẹ́ yín ń tiraka tí wọ́n ń làkàkà kọ́wọ́ wọn ó tó Ọlọ́run ọba Olódùmarè yóò wọlá wákàtí yìí yóò ṣe fún yín nírọ̀rùn ẹ̀mú alágbẹ̀dẹ ìmúrin kó bọ́ ẹ̀ní màmú bọ́ ire gbogbo bó ti wù kíyàwó jẹ koríko orí òkè tó yóò ga ju tilẹ̀ ẹlẹ̀ lọ ẹ̀ gajẹgbẹ́ lọ ẹ̀ gajọgbà lọ nídìí iṣẹ́ tẹ́ ẹ wá ń ẹ̀ mọ̀ ríre ni o òkè òkè lẹ́mú rú sí bádìyẹ bá tẹnu bomi agbẹnu lọ sókè ni òkè òkè là á mọ̀ bára wa o àní dẹni lẹ́lẹ̀. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ òní ìwúre tí mo ṣe lálẹ́ òní ó ti dàṣẹ. ẹ ṣé mo dúpẹ́ o mo kí bàbá mi ọ̀mọ̀wé Adémọ́lá Ọládìran lẹ́ẹ̀kan sí olúwo ìlú Ìrẹ́gbà Ọjà fún ti ọmọ wọn tó ṣègbéyàwó láyàjọ́ ọjọ́ òní àjọ péjú síbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni mo kí bàbá mi dáadáa lágbára Ọlọ́run Olódùmarè bàbá ẹ̀ ní parẹ́ bàbá ẹ̀ dáa púpọ̀ púpọ̀ ìwà ìrẹ̀lẹ̀ wọn àti tẹríba wọn ó máa ń jọ mí lójú lọ́pọ̀lọpọ̀ bàbá ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o mo kí yín dáadáa bákan náà ni mo kí gbogbo ẹni tó ṣe ìgbéyàwó lọ́jọ́ òní lágbára Ọlọ́run Olódùmarè ẹ bára yín kalẹ̀ o ẹ ní rí kú ọkọ ẹ ní rí kú aya ọmọ lèrè ìgbéyàwó Ọlọ́run ọba Olódùmarè yóò wá fọmọ ọmọ alálùbáríkà yóò fi ta yín lọ́rẹ ọ̀gẹ̀dẹ̀ ń gbọ́dọ̀ kó yàgàn ẹ ní yàgàn láṣẹ Olódùmarè àìfọmọtìlẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ngìdí ọmọ wẹ̀rẹ̀ ní nílé aládì. ẹ ní fomi ojú sògbérè ọmọ o gbogbo ẹni tó ti wá ṣègbéyàwó lọ́jọ́ tó ti pẹ́ náà tẹ́ ń wojú Olódùmarè fọmọ Ọlọ́run wọlá wákàtí yóò dá yín lóhùn
ọlẹ̀ ayò sọ nínú yín ẹ fọwọ́ kosùn ẹ fi pọmọ lára ni o. àtòní gbẹ nídìí ọkùnrin ẹ ṣé mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún talẹ́ òní. ó dàbẹ̀ pé ìrìn àjò tí mo rìn ó jẹ́ kó rẹ̀ mí díẹ̀. ẹ jẹ́ máa ṣẹnu déédéé síbí fún talẹ́ òní. Ọláyímíká Àyìnlá bí ewúrẹ́ bá jẹ lọ yóò padà sílé, bá àgùntàn jẹ lọ yóò padà sílé ni. bọ́kọ́ bá roko títí yóò padà sí párá, bàdà bá yẹ̀nà títí yóò padà sórígun lé ni. Ọláyímíká Àyìnlá mò ń lọlé bàbá mi. èmi a máa sọ pé lómù ni mí, ọmọ olómù apẹ̀rẹ̀ ọmọ lọ́ra lágogo. bí ewúrẹ́ ló bá sọnù lómù ẹ̀ má fi lọ̀ wá bàbá, kì í ṣe gbẹ́ gbẹ́nagbẹ́na. àgùntàn bọ̀lọ̀jọ̀ ló sọnù lómù ẹ̀ má fi lọ̀ wá bàbá, kì í ṣe gbẹ́ gbẹ́nagbẹ́na. adìyẹ òkòkò ló bá sọnù lómù ẹ má fi lọ̀ wá o bàbá, kì í ṣe gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. ṣe ẹ wá rí ibóbìnrin rọ̀gbọ̀dọ̀ bá sọnù lómù ẹ má rìn lẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ni kẹrin wá. bàbá wa ló fi ṣàyà ní mẹ̀sì àgàn, àwa la rọ́pọ́n ńlá jomi tó rú ẹ̀sìn àṣìgbà lọ́nà tòmí. wọ́n sì ní kẹ́mi ó sì ọ́ lóbo lómù jẹ́ lọ́jọ́ sí. ta lẹ fi lẹ́ máwọn bàbá wa lọ́wọ́. àwa lọ́ máa bọ̀rọ̀ kọ̀ là ọ́ máa bọ̀rọ̀ kò lówó lọ́wọ́. èmi ò ní gbàgbé ilé bàbá mi. ìwọ ńkọ́? ẹ má jẹ́ káṣá àtìṣe wa ó parun. ẹja máa kọ́ àwọn ọmọ wa lóríkì wa. ọmọ kan níjó ní òkè òkun ní ìṣẹ̀lẹ̀ tí mo wí ló ti ṣẹlẹ̀. nígbà tọ́mọ yìí bẹ̀rẹ̀ sí ní kékéké gbogbo nǹkan náà fi rẹ̀ kò dáhùn kò dákẹ́. ẹ̀yin kọ́ yìí nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní kí oríkì ilé bàbá rẹ̀ ọlọ́ngbọ́n ọmọ yìí sì dákẹ́. ó dákẹ́ ẹkún pátápátá. agbára ń bẹnu oríkì. wọ́n máa sọ̀rọ̀ nípa rẹ̀ láìpẹ́. wọ́n máa sọ̀rọ̀ nípa agbára tó ń bẹ nínú oríkì Yorùbá. ẹ jẹ́ máa lọlé àgàrà dá mi díẹ̀. lágbára Ọlọ́run Lódùmarè èmi a máa sọ wípé orí yìí ń fáwọn ẹ̀dọ̀ ń dùngbẹ́. ó bà á kíní ń gùn mí. ẹ wò mí orí yìí ń fáwọn ẹ̀dọ̀ ń dùngbẹ́ òtútù ìmẹ́jà lálẹ́ odò. ẹnìkan kó dídí mọ̀dẹ̀kú rò. ayọ̀ àtàláfíà tí mò ń fi yín lẹ̀ sí ni wọ́n padà bá yín. ẹ ní gbá burú sí mi ẹ ní gbúrò aburú sí yín. ọ̀bẹ ní bẹ́sọ̀ àtẹ́lẹsẹ̀ ayẹ̀ náà ẹni bá ní mọ́ bọ̀ wọn ò ní dé bá. ó dàárọ̀ sá o ó dàárọ̀ mà oorun ayọ̀ la ó sùn.